ma kasan aku ose oni o aku rogbodiyan ni lo ni gbogbo obolo lorilede Nigeria yi o je se gbara be o ana ti ku ti corona o kero na ye ti lo o ye ba nlo ja e ma bo mu yin daada e ma fowo yin ke to jeun ke to mu nkun senu e fowo yin awi a ma fowo ni gbogbo igba e se wi o mo nikan le le mu fowo be ro se kongi o ma se wuwo ogbo se ni kini un beru ye ba ti mu ye mu fowo yin yesu e ma ko ra yo o ole igbara ni gbogbo rogbodiyan yin lo ni ilu yi o enjo mato yi olohun ma ko ra yo iban asita imo ni bara tomo tomo nga yo san ti ku ole mo te nga ta fe fe re o e ro won obi ran loju o etu ran lokan eyin omo ra se tinubu ni wo bosi lalaye lejo oko lalaye jo un oko herima iye lejo nina se tinubu ni wo abi sanwo oluleko abi gbogbo bi ye ti baje ni gbogbo olu se ngani si sebe eja ma ro ka to ma se mo wo ko lati kodu mo wo ra semesi ogorun marun pere ma lo na mi o ba se ngan bosi kelebe ni e na mi tegberun kan abo se ti ri ni isigbe ti a jo gbogbo eni na yin emi yen ma wo eja so re ja ma ronu ka to ma se gbo ya se olodun lo le bara se nile yi a le ma gbara se o ba se mu ironu ra han pe to yi ran se da e ma je ka ma ba yi ran ti si ina nkan di eyan ti a se ra iya ori ilo e ma ja ma ba je baba ba je arara na ni eti ma dun e ri bi gbogbo ye jo ni na lesan yin ta yin e ba ti wi ran fe tun se owo ribiribi ni eti bu le leri e kan ti ku mu ona ati ma kowo ohun ki ati ma ko si e ti mu yin ran ni e dakun e ma ja ma sun gbogbo nkun ni na o ina ye ti ba ye ti jo ile ise ran se ki ran na ti ma wo ese kaakiri ni titi ni eja ma muro rara wo ka to ma se ole sanu ra adupe o olodun se un loni o e ma je mi ni ko gbogbo ra e ma ja e ma segun fun a loju aye e ma ja e ma segun fun a loju orun a mo ni sise o aburu e ni kan ra satana ati won mo ogun re ni mo ni raye dodo ra o ekun ni eyan mi nko olodun ma ra pelu gbogbo ra e ma mu ra loni o un ni wi ta le ni yanju e teyin eyan pe ni counsellor ta le gbo ni yanju o lo je pe asa ata die asa lo kokko de lu ohun adie na ba de payan ma diye de an ja die le be ba ma diye si de lu kan lati lu kini de keji iye so lokun ni lu kan wi ki ma ba sa lo ya de lu keji ye tu le e akoko kase kan ko e narun si waju e narun segbe e narun saarin bo ba ri wi ese ni ye da niji e ile e ma dun de si e ma yo se to ki to ma le hele je e wi aye gba ni hinu aye gba ni hinu ama gbo ya yo tin rin ka lo ba ra sa lo ba di wi ki ma le mo oro won mo re ki ma le mu la sa ba sa ba ti de ori won mo se loni mo ja ni lo mo le ye le ran iye je ki kan jeun ikeje ye ki kan jeun mo nsa ni pako o mo nsa ni pako lo ba su asa wi jojuma ni ma moro won mo re ilo mi jare ye mo ba gbe ni kokan ma la sa ba bere si gbe ran o ma di ye je wo oro yin mu lo won mo ti su asa aye ni sara lomo o eyin iya mi eyin kawu mi eyin egbon mi eyin aburo mi papa kale moro yin lo iyan wo nigba yin niyanju bi won mo ba ni gbolohun aso ni lu kan iyan wa ko ra leko ran iya oko abi iya yawo iya oko tabi iya yawo amuborun iya nika ora mo fe ri o gba yin ba yo wi won mo eyin mo ni oro ngai ma ti sumi mo ma ti ba nga so ni ma fe gbo
oda ko ba mi gba ran niyanju ina ni ari yin mo awon iyun ya ni o peun ni ti le so selomi eni o peun ni ti le so selomi bo ba ya ni a pero le ran me ni pero le ran le ri e wa ri e o se kini kan mi ni e se kini kan mi ni gbogbo yi e ye ki an gbo nipa ran ina ya a fi aje ma fe ayo ni ma gbo e a le ma pete pero we mi ni ti en se o o ni jasin mi nitori wiran iran me ni gbolohun aso o ni jasin mi ojumo lo mo moro ranra ka ma joko ni ojumo ni bayi leri ran o ma ti suwa o aso wa kan ikun ara ran wa se ko ran e ja ronu ta lo moro lo ta ni je counsellor e ta ni ma gbo niyanju elomi bi ran mo re ba gba esiwe ni suku yin e mu wi e ba ti de e mu si bag yin e ma mu jade o fun ara ni agbe ori ko yo se e ma ja ma se ba hun gbogbo alamu o ma lo da ku dele a mama yi ninu ran elomi nlo moto kole sugbon e ma ti a le mejo senu yi yi ri nkan kan se rara oni ale e a fa ki moto le bayi e a ri ejo lagbaja nu amusun o ejo ta mo dunu amusun o eja ma ronu eni e ba moran yin lo e mu lo lohun eyan isimo olohun nikan lo ku o olohun ti ni olohun ni oni gbani a wi e se eyan mo kare ni barin lo ku kekan re ni barin be ba san ti de ya na re ni kekan o dabo okun o dabo kile ohun mo loku laye yara ni ise aye mo ti gbege o eleyi o le ro tohun o le ro ra wa gbo yi lagbaja se ra wa gbo yi tamodo se e se ni yi ti e na isi lara re kaluku ra ni mu mara e ba bi kaluku bo e ba bi kaluku bo aso lorun aso lobo opopolopo nkun yi gbogbo rainbow mara aso ma lobo e dakun tori olohun e ja ma ba se ma moro aye ra iya se ma mu lo ni e ja ma ba se ma moro aye ra iya se ma so kaakiri elomi ni bi se re ni ori won ma ti gbe mi ga ni bi se yi eni yi ni se ni so ko hun o won ma ti gbe mi ga ni bi se yi o da ye ba enu ngba losu ah e ja ma kogbon aye ti gbege eh se ni o fe ko je nko to abi bamu lo yo elomi o le se bi an se si se nile e ka dede bi le re ni ah inu omo e o ti amuko kan ra le ninu ran ne ba mo ka berere ah inu omo wo eyan ti dagba an ma ti toju bo ikini ti jade we ikeji ti jade esan ireni ti se kini kan le ma ro poto gbogbo yun eda eja ma lagogonu agogonu a emani emani ko wa si solo iye iwe olohun ya nka gan na wi oro enu eyan ni etiyan debi ye fe e ma jo oro enu ati ra debi ye da olohun e ma mu ye ra mo ni e da ko tori olohun a gbodo dadi ye atasa ata ye ni ko a lomo je o adiye mo lo faya sa se ngbo mo re baye mo le mejo mo re ye mo le mu sasa ni jojumo be ki ba sa ba sa gu fe giriri ori yo mo ise ba sa se kini kan ori yo mo ise ajaga yi ran o ma adiye n ba ti fe mo dagba die ye mo sara ran ye ba ko ran po sinu le inu ago ye mo sara ran adiye ti mlo pererere ori na mo sara ran mo ni na mo se kini mo ni asana ba wi ehn bi e ba san je kan dagba ko mo amejo ran ko mo musumi eh e san ma bo gbe e ma bo gbe ma bo je ran ni kokan igba yan ba ra ni kekere asa aye ni sara lomo je o awodi aye ni di won mo ra o e da ko tori olohun e ja ma mo yo to o to ya ti ri de loni re e ja saye jeje an tele girigirigiri ye ma da won mo yo ti ku le san yin o ma di to bi ran won ma ye se rere laye ya wuto
iran ya gbo iye toju ale ra iye to iye gba abo ba toju ale re iban ati ta ti belomi nibi awo sunsun oju mi eto ama bi ilu ya ara yi to iran eyan keyan iran ni be lori alefa ayi ni ero ti ilu ma ti ran ama ba na ye ka ma ba gbogbo nkun je o ile ba ti so lekan e ma ja ma ba gbogbo nkun je se ran ye jo le se ran nisin yan iran na e ti ada lai ni se e wo moto bembembe yan jo le kun iran dereba be ise me fe ki a ma se e ba fi rosu kan osu meji le san yin e wi to e ni esi se ye ma se ma o e ku oni bi se iran e ti akun anile e ma ye kiri ba e dakun tori olohun gbogbo ye ba ti se e ja ma ro daada agbo wi iran yo koko bere to ohun ni fa wa ijagba ni fa wa hala amo e ba ti wo to ni e je ma to be ba ti wo to e je ma to olomo lo le gbara o e sagbara ra o ya ba wa gbara na la mu se e ma ma jogun bele gbogun ba bele gbogbo yi kaluku nwo yi rerin yin e ma di teni eleni mo ni gbogun ba bele gbo ba di pa yaba yaba eni yi san gbe ba ma toju re jamo ni ma ba han bo ba han bo oba koso e da ko tori olohun ile gbo ni egbe gbogbo ra o omi egbo na ya mu e ma ni munurun wa o gbogbo yo da nile gbo na e ma da si ni emi yi ba nkun je yi fa nkun seyin o le bara baran wi agbara olohun e pele to ose yi nbo ti bara laye e ti bara laye e bara la lafi ara o e seun o.